a fẹ́ wọn ru orí ẹ̀. Kí ni 21 kò ṣe pín bá mọ́. Ṣẹ́rí ó kàn rà ṣe rírà díẹ̀ ó fail cause kò ń ṣe gangan tó ṣe rí bẹ́ẹ̀ yẹn. So a ti parí single candlestick pattern a tún máa tẹ̀síwájú ní orí double. So assignment tí màá fún yín báyìí ni pé a máa lọ sí orí ṣáàtì wa, àwọn candlestick tí mo ti kọ́ wa a máa sáàkù ẹ̀ a máa kọ orúkọ ẹ̀. Fún àpẹẹrẹ eléyìí tí wà ń bí báyìí, irú eléyìí a sáàkù ẹ̀ a ní òkè o, irú eléyìí o doji ni o, normal doji ni o, spiny ni o, eléyìí o spiny ni o, eléyìí o bóyá pinba ni tàbí kò ní pinba o, eléyìí o spiny top ni o, eléyìí o shooting star ni o, eléyìí o shooting star ni o, eléyìí bóyá doji ni o. Sòkòtà máa ṣe ni àdéhùn máa kọ orúkọ ẹ̀, eléyìí o doji ni o, eléyìí o doji ni o, eléyìí marubozu ni o, eléyìí bullish reversal bar ni o, eléyìí marubozu ni o, marubozu ni o. So assignment ń fún wa nìyẹn. Eléyìí o bearish spike ni o, eléyìí o bullish spike ni o. Assignment mo fún wa nìyẹn. Náà ló di pé a lọ ẹ ká sáré wo àwọn spike tí mo sọ ní ẹ̀kan. Tá bá ti rí spike kí ni kò tá máa ṣàkíyèsí, a máa rí pé ọjà sì máa tẹ̀síwájú. Fún àpẹẹrẹ ẹ wo bullish spike tó wà ń bí, ṣe pé bàtó spike tó padà kí ló ṣẹlẹ̀, ọjà sì ṣe kí ni. Ẹ ká wo bearish spike tá ní níbí, bearish spike tá ní níbí kí ló ṣẹlẹ̀. So spike sọ fún wa pé ibi tí ọjà yẹn spike sí, ọjà sì ní oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú sí fún wọn bá gbà díẹ̀ tàbí tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìbéèrè wà? Báyìí sọ fún mi orúkọ tẹ́lẹ̀ tó wà níbí tó jẹ́. Bearish candlestick lásán ni. Tá bá wo ìró orí ògùnjù, ìró abẹ́ ògùnjù, ara ẹ̀ tó pupa bọ́dì kò tún kéré jù. So bearish candlestick lásán ni. Tó bá yẹ pé ara ẹ̀ kéré bí irú kan bí eléyìí, eléyìí là ń sọ o. Tó bá yẹ pé ara ẹ̀ kéré jù irú ẹ̀ lọ, ó ní nǹkan tá a máa pè é. Fún àpẹẹrẹ tí ara ẹ̀ bá tó bá yẹ pé bí ó ṣe rí ní, a lè ní spiny. Tó bá yẹ pé wọ́n ṣe wá rí ní, a lè ní high wave. But ẹ bá wo irú yẹn kò gùn jù, bọ́dì yẹn náà gùn, so ogbè fẹ́ dọ́gba bákan, so ordinary bearish candlestick ni. So eléyìí ọ̀gán là ń pè ní bearish candlestick anatomy. Eléyìí ní high, ibi tí ọjà ga dé jù tí ò lè dúró síbẹ̀. Low, ibi tí ọjà dín jù dé tí ò lè dúró síbẹ̀. Open, ibi tó ti ṣí. Close, ibi tó parí sí. Ìyàtọ̀ tó wà ní àárín open àti close òun ni body. Ṣẹ́rí ẹ̀ka tó wọlé tó wà sàlẹ̀ ń bí náà. Ṣẹ́rí candlestick yẹn tẹ́ bá wò dáadáa, ẹ máa rí wípé ara ní ìwù kékeré ní orí ń bí, I ní H, ìwù díẹ̀ ní abẹ́ L, low, ó ṣí níbo sàlẹ̀, ó parí sí bí, òun ni à ń pè ní OHLC, open, I, low, close. Ìyàtọ̀ tó wà ní àárín open àti close òun ni body, ìyẹn ara.
tẹ́ bá wọlé tó wà ní báyìí kò ní ìrù ní òkè ṣùgbọ́n ní ìrù ní abẹ́ bearish candlestick náà ni. tó bá yẹ kò ní ìrù ní abẹ́ a máa pè bearish marubozu. kí la máa pè léyìí? ẹ máa rí pé ìrù ẹ̀ ó kéré ní abẹ́ náà, ìrù ẹ̀ ṣe kí ni ó tún kéré. ẹ ká wò sí eléyìí tó wà ń bí, ìrù eléyìí ó gùn dáadáa, tí abẹ́ ẹ̀ ó gùn dáadáa, bọ́ọ̀dì ẹ̀ tún kéré. eléyìí láti sọ pé spiny candlestick, bọ́ eléyìí kò ṣe spiny, kò ṣe air wave, ó láwọn pè ní peanut bar, peanut túmọ̀ sí pé a lè lò ó fún nǹkan kò sí ọ̀kan tó tọ́ka sí peanut. so gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, àwọn orúkọ wọ̀nyí à ní láti cram ẹ̀, nǹkan tó ń tọ́ka sí ni pé òun ni ká mọ̀. so mo nígbàgbọ́ wípé class tèmi ẹ nífẹ̀ẹ́ sí, ẹ gbádùn ẹ̀. so ẹ jẹ́ ká ètè máa dé class, ká máa late ẹ jọ̀ọ́, Ọlọ́run ràn wá lọ́wọ́. ṣé béèrè wà? gbogbo èyí wa. so next class à tẹ̀síwájú ní orí double candlestick pattern. pips wa náà ẹ ká lọ wo àwọn fídíò ẹ̀ náà ní online, ẹ ká lọ wò. mo nígbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní ojú àwòrán yín. láti lè máa rírọ̀ àwọn fọ́nrán bí eléyìí wò sí, ẹ tẹ̀lé wa ní orí YouTube, Facebook, TikTok, Thread, Instagram àti X láti lè wá rí dájú wípé pláfọ́ọ̀mù Chat Empire Trading Academy ni ẹ ti ń wo àwọn fídíò wa. ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram +234 9060 2012 55. ẹ jọ̀ọ́, a kì í ta AI, a kì í ta bot, a kì í sọ wípé kí àwọn èèyàn mówó wá pé a máa bá wọn ṣe ìdókòwò. ẹ jọ̀ọ́, àwa kọ́. fọ́nrán tí ẹ bá ti rí tó di pé ẹ ṣèpinnu, ẹ máa chat wa, ẹ máa pè wá ní orí +234 9060 2012 55. ẹ bá a máa pín àwọn fọ́nrán wa. tẹ bá ń pín àwọn fọ́nrán wọ̀nyí, àwọn algorithm platform tẹ ti ń wò á bá a máa pín, á bá lè máa tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́, nítorí pé pípín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ti wò. bẹ́ẹ̀ náà ni ẹ bá a máa kọ́mẹ́ǹtì ní orí àwọn fídíò wa. àwọn kan tẹ̀yin bá ṣe àkíyèsí, bóyá àwọn kan tó yẹ ká fi sí ni tàbí àwọn àyọkúrò, ẹ jẹ́ kí a mọ̀. bẹ́ẹ̀ náà ni ẹ máa fìfẹ́ hàn, ẹ máa láìkì àwọn fọ́nrán wa. ẹ ṣé. láti lè wá darapọ̀ mọ́ iléèwé Chat Empire Trading Academy, àwọn nǹkan tẹ ní láti ṣe ni wípé ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ wo àwọn líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè. láti lè tútù wá darapọ̀ mọ́ Free Trading Signals Community wa, ẹ wo àwọn líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè. láti lè wá lo broker tí ó máa fi ọkàn yín balẹ̀, broker tí ò ní gbé owó yín sá lọ, broker tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi òtẹ̀lù, tí wọ́n wà licensed, tí ó wà regulated, transparent broker tó jẹ́ pé tẹ bá fẹ́ wọnú ọjà kíá wọ́n ti gbé yín wọnú ọjà, tẹ bá tún fẹ́ jáde pẹ̀lú owó yín pápápá ẹ ti jáde. bẹ́ẹ̀ ni ẹ lo HFM Market, broker olótìtọ́ ni wọ́n. bẹ́ẹ̀ ni tẹ bá lo líǹkì HFM Market tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè, ẹ ní àǹfààní sí 100% welcoming deposit bonus offer. ìyẹn tí wá parí síbẹ̀, ẹ tún ní àǹfààní láti darapọ̀ mọ́ VIP Trading Signals Community wa. ìyẹn tẹ bá lo HFM broker registration link tí a fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè. a máa rí yín o nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà +234 9060 2012 55. ẹ chat wa ní WhatsApp, Telegram. ẹ ṣé.